on lo de le nisin ni ba te ti faye gba te ran awon mo iya wa lowo e ran won lowo ngba te ran won lowo nisin te ti alawo awon ma jokuta momu mi kon ti won ti gba won ti e ti je ki won gba gbogbo ile tan e ti encourage awon e ti encourage awon eyan wa tori pe kini e ile ni agbara lodo e provide ise fun awon mo iya wa e je kun ni se lowo on lo de le nisin toni kon ti fe gba iko mo yin lowo oju yin wa ti ja e wa ngbon kakiri e wa nbebe kakiri nisin ni de eleyi Tinubu ASIWAJU Bola Ahmed Tinubu eberu Olorun atun se wa o ko leti o eberu Olorun iberu Olorun ni pe ni pe wa atun se soro Eko seyi Bakinde wa atun se si oro Oyo State awon ma jokuta momo mi tin gbalẹ lo o e je ki ti won ta yen ki awon ma Yoruba na ma ta iru awon lowo yen awon Usa se be fun awon ma iya titi won ki lo de teyin o fi se be Fashola e se dada o Ambode e se dada Sanwo-Olu won na o se dada o tori pe kini awon omo Igbo le n fun ni opportunity le je kun o gba gbogbo ile tan e na le n fun won lo le n fun won ile le n fun won sorry le n fun won ni ile ile te n fun won won wa di pe won gba gbogbo ile tan pata to ba ye pe se dada ni ko ye ke gba ru nkan ba yen laye pe ni ke mo ke lajule ki awon omo iya yin ko mo pe gbogbo ile won ta ko mo pe gbogbo property won ta e ti e wa encourage won pe ni at least awon property ni o e encourage won yin le tin fun won ni si ofo chiru oro si le waye ni ile Igbo atun se o wa lowo yin o e peru Olorun ASIWAJU Bola Ahmed Tinubu peru Olorun o ranti pe iwo na gbogbo boya o lo jabo fun Olorun atun se wa o Leko eh to wa be ni sin Sanwo-Olu atun se wa Leko be na ni gbogbo yin gomna kokan Makinde Akeredolu atun se wa o fun yin ko ti leti o e tete nisin ni kia ka gbiyanju lati make sure pe ni ki e alawo omo awon omo Yoruba kawon na se kini kon occupy space won e create enabling environment e empower awon omo yin gbogbo oru tawon pipo yen ta e je kawon omo iya wa na o ma ta ati ba awon omo iya wa soro kaakiri agba nla aye pe kawon na o wa occupy space won pe kawon na o bere iru awon iru o business kawon se yen kawon na o ma se nigba ta riru awon Kano State ta riru awon Borno State to ti gba gbogbo nkan won fa awon iya won why teyin o fi le se kilode to ba ya ma so yi pe ni yi pe won o gbon won o mo nkan kan e dakun ta lo wa go nisin asko ti to lati se toto e si n fi imura mu awon mo eyan gbogbo awon te n fi ni ramu Leko te n ja ticket fun eni awon iya agbalagba epe to ba se fun yo ma mu yin o e beru Olorun gbogbo yin te n ja ticket te n frustrate awon mo iya yin te n fi ni ramu awon mo iya wa Olorun ma bi yin o e se dada o ke beru Olorun e ma je kon gba iko e ma je kon gba iko mo wa lowo to ba ti gba iko olulu le Yoruba ni won ti gba yen so